Mo kí gbogbo ọmọ kóòtù òjíire, ẹ káàbọ̀ sábàlá àròjinlẹ̀ Yorùbá tòní. Lórí àròjinlẹ̀ Yorùbá tòní, Yorùbá ló lọ tí wọ́n bọ̀ tán ní oorun tá a sùn látọjọ́ ọjà kan sọ́jọ́ ọjà míì ti dikú. Àròjinlẹ̀ àwọn bàbá wa yìí ó lágbára púpọ̀ torí pé kéèyàn wá sùn látọjọ́ ọjà kan sọ́jọ́ ọjà míì, tẹ́ ẹ sì mọ̀ pé nílẹ̀ Yorùbá tá a wà yìí, ọjọ́ ọjà yálà kó jẹ́ ọjọ́ 5 àbọ́jọ́ 7, kéèyàn wá sùn lódidi ọjọ́ 5 tàbọ́jọ́ 7 kẹ́ wá ló sì sùn náà ni. Oorun náà ti dikú, kò í sorun mọ́. Nígbà wo pàtó la wá lè pa òwe yìí? Òun náà ni téèyàn bá fúnyàn ládéhùn tọ́jọ́ náà wá ń pẹ́ pé n ó fún ọ ní báyìí tá a ti jọ ṣàdéhùn, tó wá pẹ́ tẹ́ wá ríra tó wá sọ pé n ò dá ọ lọ́jọ́ báyìí, ọjọ́ báyìí mo dán ọ, tó ń parọ́ fúnyàn. Wọ́n mọ̀ pé láti jọ́ yìí oorun tá a sùn látọjọ́ ọjà kan sí kan, oorun náà ti dikú. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ pé ẹ fún mi ní nǹkan látọjọ́ kan sí kan, ó ti di irọ́. Nígbà tá a lè pa òwe yìí nù àtàsìkò tá a lè pa òwe yìí, tí àwọn Yorùbá sọ pé oorun tá a sùn látọjọ́ ọjà kan sí kan ó ti dikú. Àròjinlẹ̀ àwọn Yorùbá tòní nù. Ire o.